Sankara le e kabo na ni teru ona oruko mi o yipo pada rara abidakun mayo wa na ni mo nje lati Dr. Omiyo Television awon yoruba won wi won bo wi pe nile aye yi na ni ati ma kesan gbogbo nti a ba se koda ni daada ni tabi ni idakeji eyi lo mu ki alase ati oludari ile ise Prestige Group of Company gbera sasa lati lo si odo baba wa Alaji Babajide Yusuf Lawa ti won je oludari Laius Investment lati ile ititi de oke okun lati lo gbe ami eye iyin logo fun ise takun takun ti won ti gbe se ninu aye awon eda e ma ba mi kalo nitori bi pe eyin ni kankan We present this award of excellence to Kakatin Products as the best herbal product of the year 2019. Congratulations, sir. Thank you very much. Come and see us. Come and see us. Come and see what the Lord has done. It is marvelous in my life. Ṣe ni ohun ìyàlẹ́nu ńlá ló máa jẹ fún wa nígbà tá a rí àwọn Prestige Media Award tó wá sí ọ́fíìsì yín pé ó ṣe wá jẹ́ ọ́fíìsì gbọ́ngàn ní wọ́n tó wá gbé awọ́ọ̀dù yín fún yín sá. I'm very happy ìdọ́yẹn ìró pọ̀ mo dẹ̀ tètè débí aago bíi méjì bọ̀tọ̀ náà pọ̀ mo tún fẹ́ gba another program lọ nígbà yẹn kò jẹ́ kí n lè dúró fún ètò yìí la fi wá fi sí ọjọ́ yìí. Ìyẹn ló túmọ̀ sí pé ẹjẹ́ ni pàtàkì ẹni yìí ẹni ńlá tán fi wo ní gbogbo ọ̀nà pé kò sí bó ṣe lè dí gágá bó ṣe lè dí gàgà tó nítorí pé ibi tá a bá fi jẹ́ orí ibẹ̀ náà lórí máa ń wà lágbọ̀rọ̀ ọlọ́ẹ̀lẹ́ta iyì tọ́lọ́hún fún yín kò nítan. Bàbá mi ẹ̀jọ̀ kí wàá ní ọ̀rọ̀ ìgbìyànjú tẹ́ lè sọ fún àwọn èèyàn pàápàá irú àwọn ọ̀dọ́ táwọn náà gbìyànjú pé àwọn náà mo máa fẹ́ dín ńlá lọ́jọ́ kan nítorí pé èèyàn tí ò bá jẹ́yàn gidi tí ò bá ní ipa rere nílé ayé wọn máa ń gbà wọ́ọ̀dù fún un bàbá mi ẹjọ́ ẹ sọ fún wa ọ̀rọ̀ ìgbìmọ̀ tó tẹ bá ní. Ẹ ṣe púpọ̀ gan tó ṣẹlẹ̀ náà ni pé mọ̀tẹ́lẹ̀ náà tó láyé láforí ti fún kì í ṣòní làwa náà ti láti bẹ̀rẹ̀ ìgbà táwa ti ẹ̀kẹ́rẹ́ tó máa fàwọn yẹn láwọ̀ ọdún máa ń jọ mí lójú ìgbà tán bẹ̀rẹ̀ sí ní tún foríìtì kó mọ̀ lérò pé bóyá kò ní ní ibi tó máa já sí dáadáa gbà tá a bẹ̀rẹ̀ à ń gbé káàkiri à ń lọ à ń bọ̀ mọ̀ lọ́jọ́ èyí àdúpẹ́ àwọn èèyàn náà ti wá sí dáadáa tí yín náà nígbà jẹ́ o lọ́wọ́ àwọn tó dẹ́kun ní àwọn ọmọ Prestige Media wọ́n ti jẹ́ dúpẹ́ o this is the second time náà tí wọ́n máa fún mi wọ́n ti ṣe tí mo ti award mo ti attend this second wa iléeṣẹ́ wọn ní jóná wọn dẹ̀ ní ṣe ti lágbára lọ ògbókè ni wọ́n máa lọ ayé tí mọ̀ wọ́n sí dáadáa wọ́n mọ̀ wọ́n sí dáadáa tó mú mínú ìlú ayẹyẹ ọ̀pọ̀lọpọ̀ eléré àwọn tó tó tẹ̀ wọ́n kó fún mi tẹ̀rígbà this that àtàwọn ẹ̀wọ̀ ni wọ́n bá mi yàtọ̀ tó ìlú ayẹyẹ I'm very happy. Ẹ ṣe kan bàbá mi lágbó ọlọ́run ẹlẹ́dàá yìí tọ́lọ́run fún yín kò ní parẹ́. Bàbá mi ẹ jọ̀ọ́ ẹ bá dárúkọ yín fún àwọn ará ilé nítorí pé kakati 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 níbí kakati lọ́tún ẹ jọ̀ọ́ kí ni orúkọ yín gan. Ẹ̀jẹ̀ alájí tó ń tọ́ látúndì Yusuf Lawa.
ṣe ṣe wọn bá mi ẹ jọ kí wá ní ìdúpẹ tẹ fẹ sọ fún prestige media world. Yẹ mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Yorùbá máa sọ pé yínní kẹ́ni lè ó lè ṣe ní tẹ́mi náà bá yín kó wọ́n á múra sí. Àwọn náà wọ́n yìn mí pẹ̀lú àmì ẹ̀yẹ tí wọ́n fún mi ni. Kò ń ṣe mí nìkan ni mò ń ṣe iṣẹ́ yìí. Àwọn tó ń ṣe náà pọ̀ tó ti síwájú mi. Àwọn tó ṣe wà lẹ́yìn mi pọ̀. Wọ́n tó ní pé wọ́n ti yìn mí lákọ̀ọ́kọ́ rí mo múra sí. Wọ́n tó pé wọ́n tún fún mi níyìn ní ẹlẹ́gẹ̀ẹ́ máa ń yìn wọ́n pé èrò tí wọ́n ní. Torí kéèyàn tó lè ronú kó pe èèyàn 20 ogún èèyàn kí wọ́n gbọ́kọ̀sọ́ náà kí wọ́n jókòó báyìí iṣẹ́ ńlá ni. Ọ̀rọ̀ owó tó fẹ́ sọ fún èèyàn bí wù mí kí n fi lé mi lọ ọ̀nà sílẹ̀ dráìfà mọ́tò àwọn ẹbí ọ̀rẹ́ kí n kó wọn lẹ́yìn pé àwa bíi márùn-ún mẹ́fà láwa lọ́jọ́ yẹn ni ó dẹ̀ wà ń bẹ̀ more than 5 hours. Tó ẹ rí i pé iṣẹ́ takuntakun máa ń ṣe mo dẹ̀ rọ̀ wọ́n kán mọ́ padà sẹ́yìn wọ́n sì máa débi sí àwọn kan nínú lágbára lọ. Ó dẹ̀ ṣe wù mí kó rí fúnra mi kó rí fún wọn bẹ́ẹ̀. Àti mo tún rí àwọn olóyè Gani Adam gbogbo àwọn èèyàn ìdàkàndàkànná sọ̀rọ̀ ńbẹ náà lọ́jọ́ yẹn tí ọ̀pọ̀lọpọ̀ ìlérí ló wà mẹ́jẹ̀ pápá kò ṣe ọba wá bẹ̀ látòdì ìgbàlagbé ohun ìwà tẹ́yìn olè rí jẹ́ ká máa fọ́fà àbíjọ yìí omi mo lẹ fẹ́ gbé fún wa ṣùgbọ́n tá a bá rò pé ẹni yìí ọ̀rọ̀ ẹ̀mẹ lórí ẹ̀gbẹ́ nǹkan tó sọ yìí ó ní ìmọ̀ ó dẹ̀ fẹ́ lọ sókè ẹ̀jẹ̀ káwa náà ká gbárùkù tí inú mi fi dùn lọ́jọ́ yẹn ọ̀pọ̀lọpọ̀ yẹn láti london mo ríyàn tó wá bẹ̀. Ẹ ṣe fún wa bá mi ẹ jẹ́ bá a sọ fún àwọn èèyàn kan máa wo Dr. Mayor TV. Mayor TV mo ṣe wo láàárọ̀ ẹ ṣe gan bàbá mi àgbà yín àdàlẹ́ lágbọ̀rọ̀ ọlọ́run.